Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, a kú ìrọ̀lẹ́, a kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá ti ń gbóhùn mi. Èmi lọmọ yín Àkànlábí, a kí yín o, nílé, lóko, lódò, lẹ́yìn odi. A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. A kú bójú ọjọ́ ṣe rí. Bẹ́ẹ̀ ni, ẹ sì káàbọ̀ sí ìkànnì wa. Jọ̀ọ́ ká tó máa bọ́rọ̀ lọ, tí o bá láǹfààní láti ṣe àdè fọ́nrán yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa pín káwọn ará wa ẹlòmíì náà kán lè jàǹfààní rẹ̀. Yorùbá ní bọ́mọdé ò bá bá tàn á bá àrọ́bá, àrọ́bá sì ní òun ni bàbá ìtàn. Tó ṣe bí òwe, ẹ̀yin àgbààgbà ẹnu yín náà láti bá a. This is the voice of Triple A. Lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa Ọya. Ọya, gbogbo wa la mọ̀ pé la sì máa ń gbọ́ pé Ọya wọlẹ̀ sí ilé Irá. Ìlú kan ní ń jẹ́ Irá nípínlẹ̀ Kwara. Àmọ́ báwo la ti fẹ́ sọ̀rọ̀ Ọya tá à ní sọ̀rọ̀ Ṣàngó? Tá bá ti wá ń sọ̀rọ̀ Ṣàngó, á sọ̀rọ̀ Ọ̀ṣun, a sì gbọ́dọ̀ sọ̀rọ̀ Ọbà. Ọya, ẹ jẹ́ ká mú lẹ́sẹẹsẹ kó lè bá yé wa. Irú èèyàn wo ni Ọya jẹ́? Ọya jẹ́ alágbára obìnrin. Ọya jẹ́ ẹ̀mí tó wà nínú afẹ́fẹ́, nínú atẹ́gùn, tó sì ní agbára láti lè di ènìyàn. Alára ẹran bíi tiwa. Ọ̀ṣun, ó jẹ́ obìnrin takuntakun tó sì ní agbára púpọ̀. Wọ́n fi máa ń sọ pé Ṣàngó ni ọkọ Ọya. Náà la fi ní kò sí bá ti fẹ́ sọ̀rọ̀ Ọya tá à ní sọ̀rọ̀ Ṣàngó. Ó yá, jẹ́ ká lọ. Ṣé rí Ṣàngó tó jẹ́ ọkọ Ọya? Ṣàngó ní ìyàwó méjì tẹ́lẹ̀ kó tó pàdé Ọya. Ìyàwó àkọ́kọ́ tó jẹ́ ojúlówó ìyàwó Ṣàngó, òun ni Ọbà, tí ó wà nínú ìtàn pé ó padà bínú di odò ní nígbà tí ọ̀rọ̀ dojúrú láàrin òun àti Ṣàngó. Bákan náà, odò Ọ̀ṣun. Ọ̀ṣun náà padà di odò ní tó wà nípínlẹ̀ Ọ̀ṣun wa yìí. Wọ́n fi máa ń ní Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Ká tó wá sọ̀rọ̀ Ọya. Ọya jẹ́ bíi àlè, ẹni tó ń dá ìfẹ́ kọ̀kọ̀ pẹ̀lú Ṣàngó kó tó di ààyò nítorí agbára tó ní ọwọ́ Ṣàngó. Ọya padà di ààyò, ó padà di ààyò Ṣàngó tó jẹ́ ojúlówó obìnrin. Nítòótọ́, kò sí ìgbéyàwó kankan tó dá Ṣàngó àti Ọya papọ̀. Bẹ́ẹ̀ ni Ṣàngó sì sanwó orí Ọya. Àmọ́ ìfẹ́ yìí pọ̀ láàrin Ṣàngó àti Ọya nítorí Ọya jẹ́ akíkanjú àti alágbára obìnrin tó sì ń ṣe ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ fún Ṣàngó tó bá lọ ja ogun. Tàwa ni Ṣàngó. Ṣàngó jẹ́ alágbára ọkùnrin tó sì jẹ́ ọba ẹlẹ́ẹ̀kẹta ní ìlú Ọ̀yọ́ láyé ìjọ́un. Alágbára ni Ṣàngó tó tún wá jẹ́ ọba. Láyé ìgbà tá à ń wí yìí, ogun pọ̀, ogun lọ́tùn, ogun lósì ni. Ṣẹ̀wárí tí Ṣàngó tó jẹ́ ọba bá wà ní ojú ogun, tí bá ń lọ báyìí, á rí Ọya lẹ́gbẹ̀ẹ́ Ṣàngó ni. Kí ni nǹkan agbára tí Ṣàngó ní? Gbogbo wa la máa mọ̀. Lámọ̀ tí wọ́n bá ń sọ pé Ṣàngó oníná lójú, oníná lẹ́nu. Bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀ pé Ṣàngó
agbára kan ṣoṣo tó ní tí gbogbo àwọn yẹn mọ̀ mọ́ Ṣàngó ni iná àti kó sì sá àrá. Wọ́n máa ní ẹ̀dùn àrá ó jẹ́ agbára kan gbòógì tí Ṣàngó ní. Ọya leléyìí ó ní agbára afẹ́fẹ́ atẹ́gùn gidigidi gan. Bẹ́ẹ̀ sì ni Ọya tún ní agbára láti ní kí òjò rọ̀. Ṣé wá rí i pé tí wọ́n bá ní Ṣàngó ń bínú, tí Ṣàngó bá bínú tí ń yọná lójú tí ń yọná lẹ́nu, wọ́n á ní Ọya nìkan ló lè rẹ̀ ẹ́. Ọya nìkan ló lè bẹ́ẹ̀ nítorí Ọya ní agbára omi, ó ní agbára láti rọ òjò. Ó tún wá jẹ́ ẹnìkan tó mọ Ṣàngó kì dáadáa. Olówó orí mi, ó bá kì sọ́tún kì sósì, ọkàn Ṣàngó á sì balẹ̀ wẹ̀. Ó yá, a wá láti wá sọ ìtàn Ṣàngó àbí láti wá sọ̀rọ̀ bá àwọn ìyàwó rẹ̀, ṣùgbọ́n ìtàn Ọya la mú wá lénìí kẹ́ jẹ àǹfààní rẹ̀. Ọya alágbára obìnrin ni ní ayé jọ̀hún. Bẹ́ẹ̀ ni, kò sí obìnrin tá a tún lè fi wé nínú gbogbo àwọn obìnrin tó ti ní agbára tí wọ́n ń pè ní alágbára ní ilẹ̀ Yorùbá. Ọya ní agbára tó bẹ́ẹ̀ gidi gan. Bẹ́ẹ̀ sì ni Ṣàngó wá ní ìfẹ́ Ọya débi wípé ó wá fún Ọya ní àǹfààní láti tún máa lo agbára tí Ṣàngó gangan ní, èyí tí a ń pè ní ẹ̀dùn àrá. Ogun pọ̀, ọ̀tẹ̀ pọ̀, ìyàwó kìíní ó ń ṣorogún pẹ̀lú Ọya, ìyàwó kejì ó ń ṣorogún pẹ̀lú Ọya. Ọ̀dàlẹ̀ lọ́tún, ọ̀dàlẹ̀ lósì. Tá bá ní ká tẹnubọ ìtàn yìí, a lè sọ ìtàn náà tán. Tá a bá ń sọ nípa Ọya, a máa sọ̀rọ̀ àwọn ìyàwó rẹ̀, a sì máa sọ̀rọ̀ Ṣàngó. A lè sọ̀rọ̀ Ọya, a sọ̀rọ̀ Ṣàngó, a sì sọ̀rọ̀ àwọn ìyàwó rẹ̀ ni àtàwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Ṣàngó. Ṣàngó nífẹ̀ẹ́ Ọya gidigidi gan, tó jẹ́ pé gbogbo nǹkan tí Ọya bá ti béèrè lọ́wọ́ Ṣàngó ni Ṣàngó máa ń ṣe fún Ọya. Kódà ó tó àwọn àkókò kan tí Ọya sọ fún Ṣàngó pé kó lé àwọn ìyàwó rẹ̀ méjèèjì dànù. Bẹ́ẹ̀ ni, Ṣàngó lágbára gidigidi gan. Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Ṣàngó kan wà tá à ń pè ní Tìmì, Ọlọ́fà iná àti Gbóǹkà. Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì yìí wọ́n ní agbára, wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ pé tí Ṣàngó bá ń lọ sí ojú ogun, wọ́n jọ máa ń lọ ni. Bẹ́ẹ̀ ni, alágbára làwọn náà. Àmọ́ èdè àìyedè kan ṣẹlẹ̀ ní àárín wọn. Èdè àìyedè yìí ló jẹ́ kí Tìmì kó kúrò ní ìlú Ọ̀yọ́, bó tilẹ̀ jẹ́ pé inú Ṣàngó dùn sí mọ́ nígbà náà. Ní Tìmì fi gba Ẹdẹ lọ tó pààlà pẹ̀lú Ọ̀yọ́ ní ayé jọ̀hún. Tìmì ló tẹ ìlú Ẹdẹ dúró, ni wọ́n fi máa ń sọ pé Tìmì tìlú Ẹdẹ, òun ni ọba àkọ́kọ́ ní ìlú Ẹdẹ. Ṣùgbọ́n Gbóǹkà ó dúró sí ìlú Ọ̀yọ́. Inú Ṣàngó dùn sí gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Ó wá wò pé kí lòun lè ṣe láti pa àti Tìmì àti Gbóǹkà. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín àwọn méjèèjì pé kí wọ́n da ojú ìjà kọra wọn pẹ̀lú èrò pé wọ́n ó pa ara wọn. Àmọ́ ní ẹ̀ẹ̀mejì tí àwọn méjèèjì da ojú ìjà kọra wọn, Tìmì tìlú Ẹdẹ òun ni ó ń ṣẹ́gun. Eléyìí wá dùn Ṣàngó púpọ̀. Ó ní ó dáa kí wọ́n dáná sun Gbóǹkà, kán dáná sun kó jó kó di eérú pátápátá. Àmọ́ fún ìyàlẹ́nu, ní ọjọ́ kẹta Gbóǹkà dìde ó jáde padà wá lẹ́yìn ọjọ́ mẹ́ta tó ti kú, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ. Ó wá ń béèrè lọ́wọ́ Ṣàngó pé mo ti padà dé o, mo sì fẹ́ kó kúrò ní orí ìtẹ́, òun fẹ́ jẹ ọba Aláàfin Ọ̀yọ́. Inú wa bí Ṣàngó pé
irú rẹ sí mi. Inú bí Ṣàngó. Ṣàngó wá pe àrá o. Ó pe àrá o, ó pe iná, ó fẹ́ dáná sun. Ṣùgbọ́n kò sí ẹdun àrá lọ́wọ́ rẹ̀ nígbà náà. Ẹdun àrá wà lọ́wọ́ Ọya. Ó wá pe Ọya. Ọya o, ìyàwó mi, máa mú ẹdun àrá. Mo fẹ́ pa arákùnrin yìí. Ọya jáde. Ọya fún Ṣàngó ní ẹdun àrá. Àmọ́ ẹdun àrá yìí, ó ti nǹkan oṣù tí Ọya ń ṣe lọ́wọ́, ó wà lára ẹdun àrá yìí. Fún ìdí èyí, ẹdun àrá yìí ò lè ṣiṣẹ́ iṣẹ́ tí Ṣàngó fẹ́ kó ṣe. Ṣàngó wá lọ síbi àpáta tó súnmọ́ ààfin láti lọ tún ẹdun àrá yìí ṣe. Pẹ̀lú ìgbìyànjú tó ti ń gbìyànjú láti tún ẹdun àrá yìí ṣe, ni iná bá ṣẹ́yọ. Iná ṣẹ́yọ, ó sì jó ààfin pátápátá. Inú bí Ṣàngó. Inú bí Ṣàngó gan. Gbogbo ẹ̀ lọlẹ̀. Agbára Ṣàngó lọlẹ̀. Èmi Ṣàngó Olúkòso. Ó bá ní ó dá o. Gbóǹkà ní tó bá mọ̀ pé ìwọ ni Ṣàngó alágbára sẹ̀, ó sì lè bá mi jà. Máa bọ̀ wá. Ṣé ká jọ jà? Káwọ ẹni tó lè para wọn. Káwọ ẹni tó lágbára jù. Bẹ́ẹ̀ ni inú wá bí Ṣàngó. Inú bí Ṣàngó gan. Bẹ́ẹ̀ ni Ṣàngó bá parẹ́. Nínú ìtàn, Ṣàngó parẹ́ ó di atẹ́gùn. Àmọ́ a tún rí ìtàn míì tí ó sọ pé lẹ́yìn ìgbà tí Ṣàngó parẹ́, ó tún yọjú sí wọn nílùú tí wọ́n ń pè ní Kòso, tí ó sì pokùnso síbẹ̀. Ìdí nìyí tí wọ́n fi ń pe ìlú yìí ní Kòso. Wọ́n máa ń sọ pé Ṣàngó Olúkòso. Àmọ́ kò ń ṣe ìtàn Ṣàngó la sọ, ṣùgbọ́n mo lè sọ síwájú. Kò sí bá ti fẹ́ sọ ìtàn Ṣàngó, kò sí bá ti fẹ́ sọ ìtàn Ọya tá à ní dárúkọ Ṣàngó. Bẹ́ẹ̀ sì ni kò sí bá ti fẹ́ sọ̀tàn Ṣàngó tá à ní dárúkọ Ọya. Nígbà tí Ṣàngó ti kú, tí àwọn kan ní ó parẹ́ ni, Ọya wá ọkọ rẹ̀ títí kò rí ọkọ rẹ̀. Ó tilẹ̀ jẹ́ wípé nínú ìtàn a gbọ́ pé Ọya dalẹ̀ Ṣàngó. Ṣùgbọ́n Ọya wá ọkọ rẹ̀ títí kò rí Ṣàngó mọ́. Bẹ́ẹ̀ ni ó wá bínú kúrò ní ìlú Ọ̀yọ́. Ó bínú lọ sí ìlú kan ní ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara ní ìjọba ìbílẹ̀ Ọ̀yún. Ọ̀yún local government ní Ìrá wà. Akíbàbá wa Gani Adams. Àwọn ò lè má lọ sí ìlú Ìrá ní ọdọọdún láti lọ sí ayẹyẹ Ọya. Ọmọ Yorùbá àtàtà ni Ìbà Gani Adams. Èmi àti àwọn ikọ̀ mi a rìnrìn àjò dé ìlú Ìrá. A sì rí ọwọ́ Ìbà Gani Adams ní ìlú Ìrá, ní ojúbọ Ọya, níbi tí Ọya wọlẹ̀ sí ní ìlú Ìrá. A kí kábíyèsí wa ọlọ́lá jùlọ Onírà of Ìrá, Kẹ́mi Ọláógùn o. A sì kábíyèsí o ìlú Ìrá àti Ọya. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, ó lè ṣe àyẹ̀wò sí ìlú Ìrá, kó ṣe àbẹ̀wò sí ìlú Ìrá, kó débi tí Ọya wọlẹ̀ sí. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ ṣé tẹ́ ń gbọ́ wa. A tún mọ mú àwọn ìtàn míì wá àníjẹ́ pé tiwa ó di, nítorí àṣà àti ìṣe Yorùbá ò gbọdọ̀ parẹ́. Yorùbá sì ní ọmọdé ò bá bá ìtàn kó bá àrọ́bá, àrọ́bá sì ní òun ní bàbá ìtàn. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa. This is a voice of Triple A Akinlabi. Ó dìgbà.